wo je nso fun e toko e ba nbinu ti o fa be soro iwo ni ko lo mo bi won se n pa ibinu lara eyan eni to ba nbinu ko la ma nbe eyan o ki ngbebe nigba to ba nbinu afi ti ibinu yen ba lole je n wa sare ye ni nkan meta to o le fi pa ibinu abi to o le fi distract ibinu lara eyan alakoko ohun ni imoran advice wa lara nti a ma fi build intimacy tori e lo fi je pe gbogbo eyan lo ni ife ko ma fa won eyan ni moran lapejuwe oko e to binu jade ku nle to ba ti de to ti simi iseju mewa fi photo aso meji han pe jo di aiwo ni kin ranu mejeji n to ba fi le mu de lohun to fun e advice to wa miri nigba to nso inu e awale die n to ba won ko ma binu elekeji ohun ni ko lo mo bo se nbere second questions lo mo bo se nbere awon ibere to je pe ko si bo se fe down afi ko fi ibere down pada lapejuwe oko e to nbinu ti o fe be isoro iwo bi pe jodia se bi break oil ti o wa nu garage yen na la man da sinu radiator wallahi asoro tori pe a bere pe break oil wo radiator bo ki lo se moto sori ko to di po down ibinu a wale lare eleketa ohun ni apara wa je nso fun e oto ni apara banter oto ni himo awada ohun soro lo awada ni pe kiyan so oro ti o je ku payan lerin kiyan so ni so erin to ba wa se awada ti o ba pa lerin o tun le kasi pe ni ohun fo ohun se eye ama apara o ni di ko so nkankan iwo ko mu gbalẹ ko dogbon ma le efon legbe ibi to joko si to ba de ti sumo ndogbo subu le lori le ba pari ija ko se gbogbo gba ni ko ma mejo e lo le yin ko ma fejo esun pe e wa ba nbe o so fe so ko e de sun le yin ni toro mi ba de le gbomi won ko se video yi ire o.